Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba ayérayé nínú àwọn ọ̀run, aṣẹ́yìn lọ́ba fún àánú àtọ́jú rere ńlá yín nínú ayé wa. Adúpẹ́ tí ẹ pa wá mọ́ o, àdúpẹ́ Ọlọ́run ìyanu, ẹ tún jẹ́ ká rí ọjọ́bọ̀ tí ó parí oṣù kẹta. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mọ́, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí o. Ògo ìyìn àti ọlá ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a gbọ́ lẹ́nìí kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ. Èní ọjọ́bọ̀ ọjọ́ kejìdínlọ́gbọ̀n oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ wípé jíjẹ́ Krìstẹ́nì jẹ́ nǹkan àdáṣe. Jíjẹ́ Krìstẹ́nì jẹ́ nǹkan àdáṣe. A mú àkọ́sórí wa nínú ìwé Jẹ̀rìmáyà orí kìíní ẹsẹ̀ ìkarùn-ún. Jẹ̀rìmáyà orí kìíní ẹsẹ̀ ìkarùn-ún. Kí èmi kí ó tó dá ọ ní inú ni èmi ti mọ̀ ọ́, kí ìwọ kí o sì tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́. Èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Jòhánù orí ìkarùn-ún ẹsẹ̀ ìkẹta dé ìkẹrin. A mú bíbélì kíkà wá nínú ìwé Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹta dé ìkẹrin. Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹta dé ìkẹrin. Òun ni olùdènà ṣílẹ̀kùn fún, àwọn àgùntàn sì gbọ́ ohùn rẹ̀. Ó sì pe àwọn àgùntàn tirẹ̀ ní orúkọ, ó sì ṣe amọ̀nà wọn jáde. Nígbà tí ó sì mú àwọn àgùntàn tirẹ̀ jáde, ó ṣíwájú wọn. Àwọn àgùntàn sì ń tẹ̀lé, wọ́n ń tọ̀ ọ́ lẹ́yìn, nítorí tí wọ́n mọ ohùn rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Nígbàkúgbà tí Ọlọ́run bá fẹ́ bá ìjọ sọ̀rọ̀, bí ó ti wù kí wọ́n pọ̀ tó, yóò bá wọn wí ní ọ̀kọ̀ọ̀kan. Ìwé ìfihàn orí ìkẹta ẹsẹ̀ 20 sí gbogbo ìjọ, ṣùgbọ́n ó ní bí ẹnikẹ́ni. Ìwé Jòhánù orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún sọ pé nítorí tí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni àwa sí ilé ayé yìí ní ọ̀kọ̀ọ̀kan. Gbogbo wa wá sí inú ilé ayé yìí ní ọ̀kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bí Genesis orí ìkarùndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkọkànléníogún títí dé ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ó jẹ́ kó fi hàn pé kódà nígbà tí a bá bí ìbejì, wọ́n jáde ní ọ̀kọ̀ọ̀kan. Kódà bí ó bá ṣe pé iṣẹ́ abẹ ni wọ́n fi bí àwọn méjèèjì, dókítà yóò ṣàkọ́kọ́ gbé ìkan jáde kí ó tó gbé ìkejì. Ìwé Róòmù orí ìkẹrìnlá ẹsẹ̀ kejìlá sọ pé olúkúlùkù wa ni yóò jíyìn iṣẹ́ rẹ̀ níwájú Ọlọ́run. Àwọn ọ̀rọ̀ tí ò ń kà nínú ìwé kíkà ojoojúmọ́ yìí kì í ṣe fún gbogbo ènìyàn, ṣùgbọ́n ó wà fún ìwọ nìkan pàtó. Nígbàkúgbà tí Dáfídì bá fẹ́ sọ̀rọ̀ nípa ohun tó ṣe kókó, yóò pè mọ́ ara rẹ̀. Nínú ìwé orin Dáfídì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkíní, ó ní Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Kò sọ pé Olúwa ni olùṣọ́ àgùntàn wa o. Nígbàkúgbà tí àwọn ará bá fẹ́ parí ìsìn, wọn yóò wí pé ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé wa gbogbo, àwa yóò sì máa gbélé Olúwa láéláé. Mo wá wòye pé níbo ni wọ́n ti kà yẹn? Níbo ni wọ́n ti rí yẹn? Nítorí kò sí nínú bíbélì mi o. Ohun tí a kọ ni pé ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé mi, èmi ò sì máa gbélé Olúwa láéláé. Ìwé orin Dáfídì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkẹfà, ire àti àánú kì í ṣe fún wa, wọ́n wà fún mi. Ibi tí mo máa ń gbé wà fún mi, kì í ṣe fún gbogbo wa. Nínú ìwé orin Dáfídì orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹjọ, nígbà tí ó wí pé ẹ máa wá ojú mi, ọkàn mi wí pé ojú rẹ Olúwa ni èmi yóò máa wá. Mi ò mọ ohun tí àwọn yòókù ń rò, bí wọ́n ṣe fẹ́ rìn jìnnà tó pẹ̀lú Ọlọ́run, èmi ò mọ̀, àti bí ebi àti òǹgbẹ wọn fún Ọlọ́run ṣe tó, èmi ò mọ̀. Mi ò lè bá wọn pòǹgbẹ tàbí pebi fún Ọlọ́run. Màá má ṣe jẹ́ kí àìpebi ẹlòmíràn fún Ọlọ́run dí ọ lọ́wọ́ o, kódà tó bá jẹ́ pásítọ̀ rẹ ni. Lójúkojú ní ìdájọ́, ìwọ yóò dá iṣẹ́ ara rẹ jẹ́. Torí náà tí o bá rí ẹni tí
kò mú ìgbé ayé kìrìsìtẹ́nì ẹ̀ ní bàádà. Má ṣe jẹ́ kí èyí kí ó yà ọ́ lẹ́nu. Jíjẹ́ kìrìsìtẹ́nì jẹ́ nǹkan àdáṣe. Wá ojú Olúwa kí o sì rọ àwọn yòókù láti ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ṣùgbọ́n má ṣe jẹ́ kí àìbìkítà wọn nípa lórí tìrẹ. Má ṣe jẹ́ kí àìbìkítà wọn kí ó nípa ní orí tìrẹ. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò àdáṣe pátápátá ni jíjẹ́ kìrìsìtẹ́nì o. Má ṣe jẹ́ kí ìwà ẹlòmíràn kí ó dí ọ lọ́wọ́ ìrìn rẹ pẹ̀lú Ọlọ́run o. Àdáṣe ni kìrìsìtẹ́nì. Má ṣe jẹ́ kí ìwà ẹlòmíràn kó dí ọ lọ́wọ́ pẹ̀lú kìrìsìtẹ́nì. Yorùbá bọ̀, wọ́n ní oníkù ló mọ ìwọ ló mọ bí wàá ṣe bá Ọlọ́run rẹ rìn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Olúwabùkọ́lá Ayákó ni orúkọ mi. Nígbà tí a ó pàdé lọ́la, ìpàdé wa bí oyin ó dàbọ̀.